ẹkú ìkàlẹ̀, ẹkú ìjókòó, ẹkú àtàárọ̀, báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ gbogbo yín bẹ̀? Orúkọ mi ni Lukman ọmọ Ayábẹ̀rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ para alẹ́ ẹpèrò ọ̀nà, ẹ poyún inú ẹ pàṣẹ ẹ̀dí, ẹ pọkùnrin, ẹ pobìnrin. Ìyàwó ilé fọkọ rẹ, ọkọ ẹ̀yin náà pè ìyàwó yín, ẹ̀jẹ̀ àjọ fi tí gbéyàwó ọ̀rọ̀. Nínú mọ́tò lẹ́wà ẹ má dàá gbọ́, ẹ̀jẹ̀ ni tó wà lọ́gbẹ̀ ẹ̀yin náà ẹ̀já wọn náà ọkọ gbọ́n bẹ́ẹ̀. Ìyá ọkọ, ìyá ìyàwó, irú ìyá ọkọ wo ni wọ́n ní? Irú ìyá ìyàwó wo ni wọ́n ní? Òun la máa fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ayé ń bẹ èèyàn wà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọlọ́dà tó lérò yìí pé òun fẹ́ ọkọ rí táàrin wọ́n ń dùn tí ń dán, ṣùgbọ́n lójijì ṣàdédé ni ìfẹ́ bírèkì wọn mọ bí wọ́n wá sí láìmọ̀ yìí pé ìyá ọkọ òun ló wà nídìí ọ̀rọ̀. Bọ́mọbìnrin yìí ti ń forí ṣe, ti ń fọrùn ṣe fún ìyá ọkọ, kò kúkú tẹ ìyá ọkọ lọ́rùn sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ogun láyé ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ọmọbìnrin káàkiri àbáláyé ẹ̀ ní síléyà o, gbogbo ẹ̀yin ọkùnrin náà ẹ̀ mà ní gbé egun eléegun lágbára ọlọ́run. Èyí ẹlẹ́dà wa kọ mọ́ wa tí ì ṣe ọkọ gidi, òun láàfin látòdì ọ̀run. Ẹ̀yin ó tẹ̀sí jóbìnrin náà ẹ̀ ní síléyà ẹ̀ ní ìyá ọkọ burúkú. Ẹ̀yin ọkùnrin náà ẹ̀ mà ní níyà ìyàwó alágbàkó. Ọlọ́run kọ́ máa solùsọ gbogbo wa ni o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé o, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé o, ọmọ ẹ̀dá dámọ̀ wọn burú ìwọ́wọ́ wọn, ó burú ju kòbókò lọ. Ẹni ayé bá kọ́ kòbókò ayé bò yóò sá kíjokíjo. Ẹni ayé bá fomi ata ayé tábà fún yóò máa wọ́ omi, kò ní rómi sàn díẹ̀ nù, ayé ò ní tábà fún wa o. Ìyá ọkọ, ìyá ìyàwó, irú ìyá ọkọ wo ló ní? Màmá bẹ́ẹ̀ ti ẹ̀ bọ́mọbìnrin ẹran tí àtúbọ̀tán. Ìyá ìyàwó kí lẹ tún fẹ́ kọ́mọkùnrin yìí ó ṣe fún yín? Oríṣiríṣi ìyá ọkọ ní nbẹ láyé, torí ẹ̀ la máa ń ké fún ẹ̀yin ọmọbìnrin wa. Ibi tẹ bá fẹ́ fìdí kalẹ̀ sí, tẹ fẹ́ fi ṣelé, ẹ wo lẹ̀ ẹbẹ̀ wo dáadáa. Ohun tó kọ́ bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin lóde òní, tí wọ́n bá fẹ́ lọ́kọ, yóò mú ikọ̀ rẹ̀ lọ́dọ̀ wòlíì rẹ̀ wá ní ẹ̀bá ń gbàdúrà sí. Yóò mú ikọ̀ rẹ̀ lọ́dọ̀ àfọ́ rẹ̀ ní ẹ̀bá ń gbàdúrà sí. Babaláwo tí ń bẹ lókè odò yóò mú ikọ̀ rẹ̀ lọ, a ní ẹ̀bá mi yẹ̀ ẹ́ wò. Wọ́n bọ yẹ̀ ẹ́ wò lóòótọ́ àbí wọ́n bọ gbàdúrà sí? Wọ́n lẹ́yìn méjèèjì, ìrìn àrìnyè ni ìrìn ìfẹ́ yín, pé tẹ bá rin ìrìn ìfẹ́ yín àrìnyè ni. Ṣùgbọ́n àwọn kan ló gbin iṣu yìí kó tó ta. Yorùbá tí mo sọ òkìlẹ̀ àfihín, àwọn kan ló bí ọkùnrin tó fẹ́ fẹ́. Ìwọ́ tó jẹ́ ọkùnrin náà, àwọn kan ló bí obìnrin tó fẹ́ fẹ́. O béèrè lórí àwọn yìí.
oko a ma da iyawo a ma da bi aba gbadura si iya kan lo bi baba kan lo bi awon ebi kan lo bi okay to ba wa ma won baba to bi to omo ya to bi agbole won ko won sa le ko te ko won je lagbole egun idile wo ni nbe fun won ile kokan lo ni awon ile kokan lo ni won nurse Olorun ni jara nsonu awon mi nbe ni di udile mi ti won ba ti de da tomo logo re ba ti yoju to fe tugo re be tan bayi won pa lojiji ni elo mi si kedere to go re ba ti bu yo koda won ni jo lodun meji ti o fi kuku ojiji awon idile mi nbe won e bi mo pupo awon idile mi nbe ti pa ti won ba ti idele alagbo won e royun ni so ye ko ri be ni egun idile ni yo elomi lenu egun idile ni yo elomi lenu wa gbo o opolopo ya lo fe ki omo won ni oko awon ya kan si nbe won fe ko mo won fe yawo sugbon won fe ko gbe lodo omo won omo won won fe ko ni yawo tori pe ko bimo fun won sugbon won ni jo duro awon iya buruku be wa awon iya kan be to je pe awon ni won control ogo aye omo won ti ama yi ba ni owo bi segeduke iya to wa ki o omo re nile ile toko tabi ile togba koni je yawo omo re ko fe do lori ororo ani bawo ni oko mi ilo na n file fun yawo re ke se be ah mama e mo ko won ra body won ra saki won re do won ra ja won ra bori won ra catfish won ra clinical fish won ra stockfish won ra clinical kankan ti gbogbo owo be n lo bi 8000 ani kini o n gbese oni je yawo omo re kori gbadun le oko yo ma ni omo yi lara yo ni rara emi emi abake ohun ti n ba sọ fun baba rẹ ni jẹ laye apo mẹẹẹdogun ti tó yoruba ni pe lapo mẹẹẹdogun olóyìnbó apo ni 3000 kí alẹ bẹsẹ tó bẹẹ 3000 kan ti pọ ju ọba ti rẹpọn mọ tọrẹjà roundabouti tọrẹ lélo kan si tó yí lẹfọ tó yí ní kinní kan àwọn ìyá burúkú bẹẹ wà wọn máa bá ìyàwó ọmọ wọn mú sí bíndìí ọbẹ ni wọn lọ ríru ẹran ọwọ adúrú ẹran tọka sórí àmàlà owó ọmọ mi lòókù ná ẹrọ ti ṣàyà ẹrọ ti ṣẹyìn bíyàwó ọmọ rẹ bá wọṣọ yóò máa bu tọ́ bá wọ bàtà yóò máa gbé sépè yóò ní gbogbo owó ọmọ òun òun ní gbà lọ́wọ́ ẹ̀ àwọn ìyá yìí ó sì máa lé ìyàwó ọmọ wọn lọ àwọn ìyá yìí wọ́n máa lé ìyàwó ọmọ wọn lọ. Bí mo ṣe wí àwọn ọ̀yá yìí wọ́n sì bá ọmọ wọn wọ́n fi léyàwó ẹ̀ lọ. Ẹ gbọ́ mi yé bẹ́ẹ̀ náà ní bẹ lọ́dọ̀ ìyá ìyàwó burúkú náà ọ̀tọ̀ ni ohun tí wọ́n ran pé kọ́ wá bá wọn rán ọ̀tọ̀ ni ohun tí wọ́n máa lọ kojúbọ̀. Àwọn ìyá ìyàwó mi ọ̀pọ̀lọpọ̀ ìyá ìyàwó mi lọ sọmọ rẹ̀ dolórí ibú ó fi ègún burúkú ran ọmọ rẹ̀ láti ilé ọkọ. Ọkọ ọmọ rẹ̀ ń tọ́jú rẹ̀ kò sí ohun tó béèrè tí kì í dá lóhùn yóò sì tún máa lọ wá ọkùnrin míì pé kọ́ máa fẹ́ ọmọ òun wọ́n máa jọ sọ̀rọ̀ ẹ̀kọ̀kọ̀. Gbogbo nǹkan aburú tí ìyá ìbá bẹ́ẹ̀ ṣe báyá yóò lò dé ọbẹ̀ ra sọ ni yọ́mọ̀ bí ó sì máa ní ọkọ ọmọ rẹ̀ lára.
iya ya wo ti won ni ko wa ba won toju omo ko duo ni bi won fi si nkan ti okan ni lo ranjumo koko mo re ba se gbele oko ba mo eni ki se yaju si oko re eni re le ta fi gbele oko koni ko leko eko ile ologun ni o ma ko ani so mo po mo re o mo ko kore ti lowo lo dada e ko godo fe lomi o torun bi ta si lo gbadura si laaro ojo won so pe alaje obirin ni oko re o won ni alaje obirin ohun ni oko re o ko se wa je alaje obirin yi ko le ga alaje obirin yi awon obodo gba alaye ko ma ko obirin kaakiri tori pe won ti so pe iseda oko re awon obirin ni won ma se lore ki won so fun yan pe iseda alaje obirin ni iseda eyan iyan o tumo si pe boya gbogbo obirin ni o ma fe o alaje abombe alaje akowa isele sokunrin na obirin na to je pe alaje akoni to pe okunrin ni o ma sore fun ko tumo si pe boya won fe abi to ba je aja fun re loto fun re loku ki yan ba je alaje abo obirin ni o ma si kere ti a ba si je alaje apapo to ye pe alaje akọ ilakọ ilabo ni okunrin o ma saanu e obinrin o ma saanu e obinrin to ba feru okunrin be o gbọdọ se suru ti opo agaga obinrin to ba wa fe okunrin to ba ni aje abo yo se suru yo po o kini ti o fi se suru ori tirisirisirisi obinrin ni o ma wa oko re awon ni won si ma si na la fun gbogbo bi tani yo ti ma ri se lala tona lala o ma la fun awon ni won ma clear na fun sugbon iyawo obirin mi opolopo obirin mi won e mo arin yi o de gun won ma wole onisegun kaakiri ah awon obirin ojo ko mi gbadun ah awon ojo gbadun o e ba nsogun e ba nde e ba sagaragodo ko je ko mi iwa ta wa je pe iwa ti dodo yi pe oju ti enikan ni o ma wo o le je pe asiki omo lasan ni nbe lara re o ni asiki aje nilo aje ta fi gbo bukata boya ko si lara re aje ti oko re si rin ta yi ke se pe nse na bi lori ise re ogun re tin se imi fi ntoju wo lelomi abade na moko re ndi ejo aruka nlo odo mo mi ni o nlo odo mo mi won mu mi jade nbi won ti mu o jade ni won ti gbegbe ku gbele olowo nkan ti o ko ba ogu oko re ohun ni won gbele olowo oko le ku tabi koko ya wiri in belodo ya yawo mi ti won ya oniranu be iya yawo mi ya dada si ni abiamo ni ke si abiyanmo ife to ni si omo re iru fe ni o ni si oko omo re ko siru ejo chi omo re le wa ro fun suru na ni o ma fun ti o si ma be lohun le lori kora tele yo bi lo sogun awe ni o ma gba kaye awon omo mi o ni tumo gbogbo awon omo mi to wa ni oko kaye won o ni tumo ti won rowo mu ogun kogun to ba fe doju ko won ogun awon ni kogun lo ba melo ni ninu iya yawo tin seru eleyi ti a je pe le ologun ni omo mo lo be na ni e mo ye iya oko iya omo yin ko to fa iyawo re kuro ragulo robu e ti gbagbe ma ga yin si abe ti gbagbe ni gbọ́n mo wú ni mọ́mí wa ọmọ yín ó tó fẹ́yàwó rẹ̀ kòrówó ragolo rọ́ọ̀bù kódà kòrówó pààlọ́ bàtà ẹsẹ̀ rẹ̀ kòrówó pààlọ́ bàtà ẹsẹ̀ ìgbà tó pàdé ọmọbìnrin yìí lọ́nà láàfin ẹ̀yìn ti gbàgbé
ama beri yi l'Olorun ti se kokoro arisiki omo yin ṣugbọn gba ti omo yin fi omo beri yi to ti ona re la to bi mo kini to bi keji to bi keta to bi kerin igba yen le n pe omo yi omo se mo e wa n ko omo yin ko fe yawo mi e gba to omo beri yi e wa ni omo beri yi lara Bọ́dúró ẹni ọmọ ọdúró bá bẹ̀rẹ̀ ẹni ọmọ ọbẹ̀rẹ̀. Ọládé àwọ̀ ìyàwó ọmọ yín ṣèǹjì ẹni kọ̀jọ́ ọmọ yín ọgbádùn ẹni ń fóògùn gbowó lọ́wọ́ ọmọ yín. Òun ni kílẹ̀ ọ̀la rẹ̀ mẹ̀nàkàì tí ọ̀gbọ́dọ̀ gbádùn ni. Ó yẹ kí ni ìyẹn ọmọ adùn ni ìyá. Ìyẹn ọba débi kẹ́ máa porí ọmọ yìí lóru tàbí kẹ́ máa wọ́nà bí tí wọ́n ó ṣe dàrú. Ìkàtẹ́ bá nà sí ọmọ ọlọ́mọ mẹ́sàn-án rẹ̀ wọ́n nà sọmọ yín náà. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ bí wọ́n ṣe ń da ayé àwọn ọmọ wọn rúre. Wọ́n máa wá de àwọn àbúrò wọ́n máa fi fìtínà ìyàwó bọ̀dá wọn lé ọkọ. Wọ́n máa dẹ wọ́n. Tí wọ́n máa fi sínú ìyàwó bọ̀dá wọn nílé ọkọ sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Màmá torí pẹ́yìn náà bímọ obìnrin. Bẹ́ẹ̀ bá sì bímọ obìnrin tọ́jẹ́ pé èkìdá ọkùnrin lẹ bí. Màmá ayẹkẹ rántí àtúbọ̀sán. Kí lẹ fẹ́ẹ́ fi jábọ̀ fọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ lọ́jọ́ pé ọmọ wọn fẹ́ ìyàwó báyà bọ́ọ̀dù ni wọ́n ń gbé. Bí ìyá yìí ti ń gbé tutù lọ́sàn-án bẹ́ẹ̀ ni ọmọ agbé tutù lóru tí ọmọ àfi dayé ọmọ tí ọmọ àfi dayé ìyàwó ọmọ rẹ̀ rú. Omi wọn ti lè má ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá rí pá wọn ṣaògùn ọ̀ràn ìyàwó ọmọ wọn. Kí ni wọ́n ṣe? Wọ́n bá fòògùn fèsì ẹbọ wọ́n bá fi fèsì ọmọ wọn gangan. Wọ́n nígbà tí ọba sówó lọ́wọ́ rẹ̀ mọ́ yóò lè yàwó ẹ̀ lọ sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni màámi. Kò yẹ kẹ́ ẹ máa ṣerú eléyìí. Ẹ̀lọ́sà gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ní ṣiléyà o gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ní gbẹ̀gùn eléègùn. Kí ló dé tá à ń bínú ara wa? Ẹjẹ́ máa nígbàgbọ́ nú Ọlọ́run. Àdúrà láàbí máa ran ọmọ ẹni lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ ọbẹ̀ kí ọmọ òun ó bímọ ni kò fẹ́ kó níyàwó. Kò sírú ìwà yòówù tíyàwó ọmọ rẹ lè wù ní ti dáadáa láyé àti kórí póhùn lè lọ. Màámi ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ torí àtúbọ̀tán yín. Kò sírú ìwà tí ọkọ ọmọ lè wù fẹni tó jẹ́ ìyá ìyàwó kò ní síjú àánúwò. Yóò rí pé dandan gbọ̀n òun gba ọmọ òun kò lọ́wọ́ rẹ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ọmọ títí ń gbádùn nílé ọkọ rẹ̀ ìyá yìí yóò sì fòògùn tú wọn ká. Eléyìí pọ̀ o káàkiri bí ti ń bẹ ńlẹ̀ yóò bá ní ń bẹnú èdè yókù mí náà. Ẹ tún wá gbọ́ o ohun tí máa fàárẹ̀ o. Àwọn ìyá kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa fi ògo ọmọ wọn dákúnjọ ni. Ayé ń bẹ èèyàn wà. Ògo ọmọ wọn wọ́n máa rí dájọ́. Ṣùgbọ́n bí Ọlọ́run bá fẹ́ tún wọn pọ̀ ní òde. Yóò wá gbé ìyàwó kan yóò gbé pàdé ìyá yìí tọmọ yóò jẹ alágbára tí yóò jẹ àkàndá ọmọ òun ni yóò jẹ umbrella fún ọmọ yìí tọ́jẹ́ pé gbogbo wàhálà sí ìyá ọkọ tọ́ bá fẹ́ bá ọmọ yìí fà
iseda omo yi yo ma jo umbrella fun oni je ki agbara ya re oka ya ye o adide ogun yo dide ogun ati le je pe ko le iyawo omo re lo sugbon ti opolopo eyin obirin omo ni pe ti agbara won fi pada kai ni pe iseda yin o le ma moru ewo to ba iseda re mu ewo to e ko ma sa fun n to e ko ma je n ti o ye ko je ni bi ewo yi ni iya yo ti duro de o to ba ti fun ata re ni wo je o ba ni mo wa wu mo me lo nu yin lomo e mo nkan kan na gbogbo yan ma e mo nkan kan I don't know anything. I don't know anything. And what if you anything more? But I want to go. I want to look at you. I've been talking about people. I've been saying hello to look. Today I'm going to be my son. And it's about son. On his son. So when you have a son, your son will be your goal. Kẹ́dẹ̀ pé wọ́n sá wọ́n ní mọ́dẹ̀ fámílì àìsìn débẹ̀ mọ́ òun ní oníjọ́wọ́ wọn àbí wọn bá mẹ́kọ̀ rẹ lókù bí wọn bá mẹ́kọ̀ rẹ tí wọ́n bá tún mẹ́kọ̀ lù tí wọ́n ti bí ọ̀tán ọ̀tán àbí ọ̀tán torí pé ibẹ̀ ni ibi placenta rẹ sùn kí wọ́n tún máa mọ̀ bí placenta rẹ kún tí wọ́n sáà sọ pé àlọ́mọ olúbáyìí ni ọ̀tán ayé ò ní mú wa o eléyìí ọmọ ajẹ́ part one àwọn ìyá akọ bú ni wọ́n pọ̀ láyé wọn rẹdí kódà bọ pọn rẹdí yẹs wọn bá ní màmá ń bolẹ alóhùn ń lọ ilé ọmọ òun màmá yẹn ti dàgbà ayáṣá lóhùn ń lọ bẹ kò ní nǹkan retí ń lọ ṣe ń bẹ ọbẹ lọ dàbẹrù ni ọbẹ lọ wo nǹkan tí ń ṣẹlẹ ń bẹ tí ó wà á fi agbára òkùnkùn tí ó fi túbẹ ká ọpọlọpọ ilé tó túká lónìí gbogbo ilé aláyọ tó túká àwọn ìyá abúyì náà ni ẹ jẹ́ a máa ní ọkàn mímọ́ síra wa màmá ẹ ti dàgbà ẹ fìyàwó ọmọ yín lẹ̀ ìyá ẹ ti dàgbà ẹ fọkọ ọmọ yín lẹ̀ ẹ jẹ́ wọn jayé wọn àbúrò àwọn ọgbà o a máa mọ̀ ọ́ ṣe àṣetì òní bá gbogbo wa fún tá a fẹ́ lọ lọ́rùn ó ṣe àbúrò àwọn ọgbà o. Ẹyin ìyá mi á dára fún yín ẹyin ìyá rere ẹni tí ọ̀fẹ́ kọ́ mọ òòjọ́ ó kú ọ̀fẹ́ kọ́ dàgbà ni àtúbọ̀tán yín á da ẹyin ìyá ọkọ gidi ni ń bá wí tẹ́ ẹ ṣe ìyá ọkọ aninilára ẹyin ìyá ìyàwó tẹ́ ẹ fẹ́ kíjọ ó tú tẹ́ ń fàdúrà àṣìn ọkọ ọmọ yín tọ̀sán tòru ẹ jèrè ọmọ ẹ jèrè ọmọ dídín ayọ̀ yóò ní fọmọ yín lójú ẹ rẹ́rìn gìjọbì ẹ jẹ̀dọ̀ ẹran pẹ́ ẹ rawọ́ lùgbà ẹ rọwọ́ yọ gbọgbọgbọ lọwọ́ yọ dorí o ẹ yọ jọ̀tá yín lọ bọ́gbà mọ̀ bá yọ iyọ̀ ọjọ́ pẹ́ lọ ni ẹ yọ jọ̀tá yín lọ á dára fún yín ẹ jẹ́ ká máa ṣe rere ìwọ náà tó fẹ́ lọ́kọ bẹ̀nà òkó tó bẹ́lù ọkọ rẹ lè da ṣùgbọ́n lé wọn tí wọ́n ti bí lè má da ibẹ̀ gan ló gún wà o kó tó lọ fara kó ogun ìyàwó rẹ da ṣùgbọ́n wo àwọn tó fẹ́ fẹ́ ọmọ lọ́wọ́ wọn
o le je itedu eye eleye nbi to ti fe lo fe won bere ko to wa be ai wo ewa iwa lawo saaju ewa lawo gbeyin pe nja won tin lo fo mo lodo won yi nja ke se pe boya won o lo mi mo gba se won ni fo go mi tore gbogbo nkan yi la ma wo e mo ti lo do woli won ti ba mi praise iyan ko general check up ni so fun ti arun ba se eyan dokita so fun pe lo se test wa aba ni ori lulo inu rirun a gbona koda ese yi gan koda kini yi gan oni oda mi o ba ele se general check up oye dokita to ni pe complete to ka po mora won yi ti koja malaria general check up to ba wa se ohun ti wo lero pe malaria ni o le je pe appendix si abe lo ye ko se ohun ti gbogbo yin ki mo ni ni fi pada ya ma pe kes ma wo na bi merin la awon mo mi ba mi praise o ona bi marun gan la awon daddy ba mi praise ko de mi gan praise aloko to fe fe da ani yawo to fe fe da ni lewo lo ti fe fe won la nbere iwo lo si fe wa lai sugbon mi to ti lo fe oko ah o le ju kotu orun lo apalopo eyin obirin le ma fe fe ni ti oni yawo nle eyin o fe le olorogun ah ah ile wo lo de to omo morogun ko sinu le ti oso morogun ba je morogun eba oba ba je morogun ayamala oba eyan ba yawo nle ko ni isu ohun ko ni dandan ani se ni te ju fe jo ririn fe se iseda yin papo ti se da yin ba ti papo tan eni ko ni gbo pamu ja kan lenu yin gbogbo nkan ma lo ni gbede mu ken ari si ki okan ni di kan lowo amo bi se da ba ti sata ko ara won be tin gbejo loni le ma gbo awo lola woni ko sakiesi ona to fe gba ko ma ba tona lona eno mi me oko e okan loni ko si baya wo le be lo ko ri ofe le sugbon won gbadun ara won owo nbe lowo oko o ko fi inu didun nawo na bi won ba ma nawo lori are omo won ma nawo lori iyawo eni to si joko ti won tin da won laamu igun kini tabi igun keji lo wa ti iyawo ba ma fi tin omo re ni oko iya oko le ma foro iyawo omo re tabi ko je idile bi to ti lo loko alagba ko wa iyi la ma bere dada a ni si asoda a ni si batara baba rode aye la ma rin awa o ma ye awa ni ko ni ye ele fun wa iseda eniyan o se fowo ye pere mu agbero koroko ba gbe ba rokoroko ko la fi siku e eni o ba ni bawo ti wa nu aye odo luko kitibo oluogan e ma ko kitibo won ile lanu ma gbe won mi ise okunrin ni ise obirin to ba ni ti wa bawo ni ile lanu pi ma gbe won mi ile lanu pi ma gbe won mi asiri aye re o opolopo ya oko fomo won koko fe ko o fe ko bi mo ni ko fe ko ni yawo won ma wa ba ka nigba na nko iyawo to ba lo mi o fi temi asabi ade se ko ni duo lade omo mi se iya re wa ni ma so be si ya dada ni ya dada ni ma so be eh o ba mo re wo ari si ki wole ka omo re o ma lowo ko ma dina ore ma omo re ni wo wa fun be na ni wo ya yawo omo re wa ni oko tun ba wa okunrin ni se ya re ni wo eleri ibu osi ani ti ba be ko gbe le oko re lo gbe be emi asabi ade o ri re pe fun omo re pe ko ma ye ti oko omo e ba ri pe iyawo omo ohun si sobu o le joko re gan ko lo fun lo ko je pa won bi ti e lo da loko wo iya yo ma pori sobu yin ah hey e te to ti raja to ti e ti po ah ete ehe sobu yin ma te tutu ku sobu yin di meji o si le je pomo yi lo yawo lapo ni awon eyan le help we ba won ran lowo ni iya ye to pipin yawo omo re le oko mo baba e ye to pipin awon yawo omo yin mo e fi won le eleyi je part 1 o e ma ba mi ka lo nu part 2 oruko mi ni lukman ma ya dare baba ogbon omo odraba olóòtú abala ìtumọ̀lá ayé lè yàn wá o kò síbi tí èèyàn wà sí nẹ́tíwọ́ọ̀kì wọn ò débẹ̀ o àwọn ẹni ibú wà láì wọ́n wà
Egbon won ni ejo di part 2. Ejo di part 2. E ma ba mi ka lo. E ba be dara ko ma lori WhatsApp group 08032983298. Any di e bi adua lori ise yin ni. Abe fe bere lori akose gaye yin ni e kan si wa. Itoju ara lori arun ojo pipe e kan si wa. Eyi ta ba mo nbe asa life. Eyi ta ba ti mo work class away sele. E kan si wa o. Eyan sa pe number yi. Tabi ke pade mi ni WhatsApp. Ma fi WhatsApp ko pe o. Ma fi message le fun mi ni WhatsApp o. Pe mi direct la tori phone mi. To ba fe join WhatsApp ti join mi ni WhatsApp group ko si ko pare pe emi lagbaja o. Mo fe join oruko mi ni. A ha de sinu WhatsApp. WhatsApp group awon ojogbon la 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 lopo mi. A ni mo sese ni mo wa o. A ni mo sese ni mo wa o. A ri ti wa se o. Ire ire kabiti. Bueno.